jọ sọ lẹ́nu èmi Alóore ọmọ Àdìgún tí ń bá yẹ kíkú pa mí. àwọn tó bá sọ̀rọ̀ tó pè ní ọ̀rẹ́ tó pè ní àwọn ọ̀rẹ́ àwọn ọkùnrin mi ò lè mú mọ́ra mọ́ mi ò lè kọ́ pẹ̀lú rẹ̀. lọ ṣe ò ṣọ́ọ̀kì torí kan tó ń sọ kò ṣe yìí. bá mo lè sọ̀rọ̀ tó dẹ́ gbọ́ Akànnì dárúkọ ọ̀kọ́ mẹ́ta láyé mi Akànnì máa ṣe fún ẹ. nǹkan kejì tí mo fẹ́ ni Moríire mo fẹ́ kí èmi àti Moríire jọ ní àjọṣepọ̀ nínú ilé ẹ̀ ìyẹn ni nǹkan kejì tí mo fẹ́. kí ló ń ṣẹlẹ̀ gan-an? ọkùnrin nínú fẹ́ pa mí. ó tó pè fún ẹ ọkọ ẹ nílẹ̀ yìí tó ń wo ìfẹ́ ẹ̀yìn ẹsẹ̀ bó ṣe ń lọ yẹn tó ń lọ yẹn tó ń lọ yẹn ó rí pé ọ̀dàlẹ̀ ló wà lẹ́yìn ẹ̀. ayé mi lẹ́rìn yẹn ìdùnnú mi lẹ́rìn yẹn mommy after you she's next. like your joke. ẹ̀yin fall in love. fall in love. èmi àtọwọ́ rẹ̀ mi àpẹẹrẹ ní nice time bí ni kò ṣe nǹkan tó bá àdínú ẹ̀. ọjọ́ tí ìṣòro wọn ta mi àti ẹ̀wò. ṣé ìṣòro tí mo ti mọ̀ pa mo lè ṣé màá fi ṣiṣẹ́ mo gàrí. lórí mo rí i torí òun ni àga ṣé ò miss me ni. you keep quiet. don't you have a bit of feelings for me. ìyàwó àfẹ́sọ́ mi rárá àti rárá. Alóore bá ṣe é má bínú sí i. I used to call you darling and you call me honey. so sọ pé yẹn ò ní nǹkan kan ti pé tí wọ́n bá ti ní nǹkan tó fẹ́ rí wàá ti ní sẹ́mi náà ṣe tèmi. mo dẹ̀ sọ fún ẹ pé ọmọ yóò ti sáàbùrú nǹkan bẹ́ẹ̀ yẹn. èmi Akànnì when how nígbà wo. Get out of here! liar! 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 Oh!